Ẹ káàbọ̀ padà lórí ìkànnì yìí. Sinimá tuntun tí a fẹ́ gbé yẹ̀wò òun la pàkọ́lé rẹ̀ ní ìjà Olufa. Sinimá yìí ó dára láti wò púpọ̀ nítorí àwọn àgbà òṣèré ló kópa nínú rẹ̀. Nínú sinimá yìí láti rí Wunmi Ajiboye tí ó ń jẹ́ Awẹ́lẹ́wà. Bákan náà nínú sinimá yìí la rí Dàmọ́lá Ọlátúnjí tí òun ń jẹ́ Ọ̀dẹ́dèjì nínú sinimá yìí. A rí Fisáyọ̀ Abebi tí orúkọ tirẹ̀ ń jẹ́ Ìbídùn. Bẹ́ẹ̀ la rí Bíọ́lá Adékúnlé tí orúkọ tirẹ̀ ń jẹ́ Múradékẹ́. Bẹ́ẹ̀ náà la rí Yomi Fashlanso nínú sinimá yìí. Kola Ajeyemi náà kò gbẹ́yìn nínú sinimá yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí dá lórí ọ̀dọ́mọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀dẹ́dèjì tí ìyàwó rẹ̀ sì ti ṣaláìsí, tí ó sì fi ọmọ kan ṣoṣo lẹ̀ fún ọkọ rẹ̀, ìyẹn ọmọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìbídùn. Ṣùgbọ́n kí ìyàwó rẹ̀ tó ṣaláìsí, ó ní ọ̀rẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rádékẹ́ tí wọ́n sì jọ máa ń ṣe wọléwọ̀de. Ṣùgbọ́n ní kété tí arábìnrin yìí ṣe àìsí, la rí wípé Rádékẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de pẹ̀lú Ọ̀dẹ́dèjì tó ń ṣe ọkọ ọ̀rẹ́ rẹ̀ tó ṣaláìsí. Ọ̀dẹ́dèjì fẹ́ràn Rádékẹ́ lóòótọ́, ṣùgbọ́n kò sọ fún un wípé òun yóò fẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí aya. Ṣùgbọ́n ṣá, lọ́kàn Rádékẹ́, ohun tó wà níbẹ̀ ni wípé kí Ọ̀dẹ́dèjì fi òun ṣe aya. Ṣùgbọ́n ọmọ Ọ̀dẹ́dèjì, ìyẹn Ìbídùn, ó jẹ́ alágbára ọmọ kan tí ó sì jẹ́ wípé ó ní ọkọ ọ̀run tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀yẹ̀là, tí ó sì sọ fún Ìbídùn wípé òun ni ó lè ṣe aláàbò fún bàbá rẹ̀ nítorí wípé àwọn obìnrin tó rọ̀gbà yí bàbá rẹ̀ ká jẹ́ onínú búburú tí wọ́n sì ń wá òṣùbù bàbá rẹ̀. Rádékẹ́ ní ọ̀rẹ́ kan tó ń jẹ́ Àìná. Àìná bákan náà, ohun òun náà kò jẹ́ aya fún Ọ̀dẹ́dèjì, ìyẹn bàbá Ìbídùn. Ṣùgbọ́n Ọ̀dẹ́dèjì kò ṣetán láti fẹ́ ìkankan nínú wọn. Lóòótọ́ àti lódodo ní wípé ó nílò aya nítorí wípé ó fẹ́ jẹ olúọdẹ ìlú wọn. Bẹ́ẹ̀ ọkùnrin tí kò bá ní aya nílé kò lè jẹ olúọdẹ. Ṣùgbọ́n nítorí inú ọmọ rẹ̀ kò yọ sí gbogbo àwọn tó ń bá ṣe wọléwọ̀de, kò jẹ́ kí ó mọ bí yóò ṣe ọ̀rọ̀ yìí sí. Ní ọjọ́ kan ni Ọ̀dẹ́dèjì lọ sóko ọdẹ láti lọ ṣọdẹ. Ní báyìí ló ṣe bá pàdé obìnrin kan tá a mọ̀ sí Awẹ́lẹ́wà tí ó jẹ́ olórí àwọn ìjọ afàyàfà. Ọ̀rọ̀ wọn wọ̀, Awẹ́lẹ́wà sì tẹ̀lé Ọ̀dẹ́dèjì lọ sí ilé. Ṣùgbọ́n ní kété tí Ìbídùn fojú rí, inú rẹ̀ dùn, ọkàn rẹ̀ yọ́ sí nítorí ọkọ òun rẹ̀ ti sọ fún un wípé bàbá rẹ̀ yóò ṣalábàápàdé obìnrin alábara méjì kan, òun sì ni yóò yọ bàbá rẹ̀ kúrò nínú ẹrù. Ní kété tí Àìná àti Rádékẹ́ gbọ́ wípé Ọ̀dẹ́dèjì ti mú obìnrin kan wálé àti wípé òun ni yóò fẹ́ gẹ́gẹ́ bí aya, ni wọ́n pinnu wípé kàkà kéku má jẹ́ ṣèṣe, a ó fi ṣàwàdànù ni. Sinimá yìí ládùn púpọ̀, ẹ ní láti wò ó. Ìjà Olufa òun ni àkọlé rẹ̀.